ọpẹ́ fún Ọlọ́run. Fún Ọlọ́run tó jẹ́ ká lo odidi oṣù kan gbáko nínú ayọ̀ àti àlàáfíà. Ọlọ́run tí ò jẹ́ kọ́ máa gbé wa dìgbàdìgbà láàárọ̀ yìí wípé ó ti dòkú, ẹ jẹ́ ká gbé lọ sí. Ọlọ́run tó tún fún wa ní orí ọ̀fẹ́ láti tún lè máa fi jẹ́ ènìyàn ní ẹ̀mí, láti tún lè tún àṣìṣe tá a ti ṣe ní oṣù tó kọjá láti tún ṣe ní oṣù yìí. Ògo ni forúkọ Olúwa lókè ọ̀run. A pe àwọn bàbá wa Pastor Prophet BB Okun Ọlá sórí ètò láàárọ̀. Ẹ káàárọ̀. Ẹ kàn pẹ̀lú akóṣù tuntun. Àwa nìyẹn sà. Ẹ kúṣẹ́ bàbá. Ó wà ló kúṣẹ́ rẹ o. Ẹ bàbá wa, oṣù September kí ló dúró fún? Oṣù September, oṣù ńlá ni o, oṣù ìyanu, oṣù ìbùkún, oṣù oríire, oṣù ìlọsíwájú, oṣù ìgbéga, oṣù májẹ̀mú, torókí oṣù tá a gbé bíbí lọ́mọ. Olúwa ṣeun. Ẹ jọ sà, kí ni àwọn nǹkan tí Ọlọ́run fi ran yín fún oṣù? Oṣù yìí Ọlọ́run fi ọ̀rọ̀ àṣẹ ran mi. Torí ìdí tá a fi gbé mi sáyé gan ni wípé láti wá ṣiṣẹ́ Ọlọ́run, ṣe aṣojú Ọlọ́run lórí ilẹ̀ ayé. Ní gbogbo oṣù yìí, láti bẹ̀rẹ̀ oṣù tó jẹ́ èmi tó jẹ́ ọjọ́ kìíní yìí, mo dẹ̀ fẹ́ máa lo májẹ̀mú ìpè, májẹ̀mú ìbí láti máa súre fún àwọn ènìyàn, láti lè bá fi sọ àsọtẹ́lẹ̀ rere sí máa yí àwọn ènìyàn. Oṣù ó lòdù, àwọn ìbùkún, àwọn àṣeyọrí ó wà lódẹ̀. Tó bàbá wa nínú Olúwa, lára àwọn ọ̀rọ̀ tọ́lọ́run fi ran yín yẹn, ẹ fún àwọn èèyàn wa lórí ètò ohun Ọlọ́run. Tó gbogbo ẹni tó ń wò mí, inú ilé ló wà ní, inú mọ́tò ní, òórùn lọ ní, ibikíbi tó bá wà lọ́wọ́lọ́wọ́, tó ń wò mí, tó ń gbọ́ mi, mo wà nínú oṣù májẹ̀mú, oṣù tá a gbé bí mi, tá a rán mi wá sílé ayé, wípé láti lè wá jẹ́ ikọ̀ àti ìríjú Ọlọ́run. Mo rán ọ̀rọ̀ jáde gbogbo ẹ̀ tẹ́ ń wò mí pé o ti wo oṣù September lẹ́nì nínú oṣù lórúkọ Jésù, èkó ò ní pa. Lórúkọ Jésù, ọ̀nà rẹ máa là fere. Gbogbo ogun tó dìrọ̀ máa yé rẹ, tó ń bá ọ díje, bóyá ọjọ́ ìbí rẹ ló wọlé, mo ba ogun náà jẹ lẹ́nì, mo dáná sọ ya kó jóná gbà. Ọ̀nà rẹ kó là fere, wàá rí àánú gbà. Màmá yìí wàá rí ìrànlọ́wọ́. Bàbá yìí lórúkọ Jésù, ọ̀run máa kọ̀nẹ́ẹ̀tì rẹ, wàá débi ògo. Gbogbo owó tó ń já ọbọ lórí àkàsọ̀ ògo, ọwọ́ náà lórúkọ Jésù, ọ̀yọ́ kó fara gba ìdà. Kẹ́ lọ kẹ́ ṣe rere. Oṣù yìí lórúkọ Jésù, kẹ́ dé testimony. Àṣẹ Ọlọ́run gorí rẹ̀, Jésù Olúwa wá. Ẹ ṣeun bàbá wa nínú Olúwa. Ìpele àkọ́kọ́ ni ẹ̀rín nínú rẹ̀. Tó ìpele kejì wa ń kọ́ bàbá wa. Ìpele kejì ni wípé ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ó wà lára iṣẹ́ tí Ọlọ́run rán mi pé orílẹ̀-èdè yìí nílò àdúrà. Mo wá fi àkókò ìran ọ̀rọ̀ jáde sí gbogbo igun mẹ́rin orílẹ̀-èdè Nàìjíríà ní àwọn ọ̀nà tó sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí àwọn ọ̀tá fẹ́ máa gbà wọlé lórúkọ Jésù. Iná Ọlọ́run ó yá kó sọ níbẹ̀. Gbogbo àwọn ọ̀tá Ọlọ́run tó fẹ́ máa yọ orílẹ̀-èdè lẹ́nu, ẹni tó kó wọn jọ àtàwọn tó kó jọ fún ibi láti dojú ìjà kó orílẹ̀-èdè lórúkọ Jésù, àrá àti iná lórúkọ Jésù ó yá kó ṣe ìdájọ́ wọn. Gbogbo àwọn tó wà lókè tí wọ́n fẹ́ kí orílẹ̀-èdè kó ní àlàáfíà, tó jẹ́ pé nínú ìdàrúdàpọ̀ orílẹ̀-èdè náà ti ń jẹ, náà ti ń mu, náà ti ń fẹlá, lórúkọ Jésù Ọlọ́run já wọn bọ̀. Lóṣù September yìí lórúkọ Jésù, ìwàláyé Ọlọ́run kò la orílẹ̀-èdè kọjá, kó ṣe àtúnṣe, kó ṣe ìràpadà, kó gbà kó so. Àṣẹ Ọlọ́run gorí rẹ̀, ògo fa lókè ọ̀run. Jésù Olúwa wá. Tó ẹ̀yin ara ilé wa, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn, àdúrà oṣù tuntun òun lẹ ti gbà yẹn. Ẹ rántí láti darapọ̀ mọ́ wa ní on the 15th of September 2020. Nítorí wípé níbikíbi tẹ bá wà ní lókè òkun ní Nàìjíríà ni, ẹ connect sí CAC House of Faith Connect. A máa wà live ní ọjọ́ yẹn láti súre fún gbogbo ọkàn tó bá darapọ̀ mọ́ wa lórí page náà. Àrídìí báyìí lọ. Orúkọ mi náà ni Ìyanu Olúwa Adélúgba.